Kí ni ọ̀rọ̀ àkọ́kọ́ tí Jésù? Ọ̀rọ̀ Jésù kejì. Ọ̀rọ̀ kẹta. Ọ̀rọ̀ kẹrin. Ọ̀rọ̀ karùn-ún tí Jésù nínú lórí igi àgbélébùú. Ọ̀rọ̀ ìkẹfà. Kristi lórí ọ̀rọ̀ kó Jésù Kristi. Èkejì ni wípé òǹgbẹ mi gbẹ́ is thirsty for our salvation. Wípé ṣé ìyà tí òun jẹ yìí, ìlàkọjá tòun yìí, ǹjẹ́ kò ní já sí asán bí lórí àwọn ènìyàn yìí? Nítorí náà, bí àjọ ti sọ lẹ́ẹ̀kan, Ẹ jẹ́ kí o jókòó. Ọlọ́run rọ̀ bí wọ́n sọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ ìkarùn-ún jẹ́ ní ìpín nínú ayé wa. Jésù Olúwa wa. Ọ̀rọ̀ karùn-ún ti Jésù nínú lórí igi àgbélébùú. Òun la ó rí nínú ìwé Jòhánù orí 19 ẹsẹ̀ 28. John chapter 19 verse 28. Lẹ́yìn èyí, bí Jésù ti mọ̀ pé a ti parí ohun gbogbo tán, kí ìwé mímọ́ bá lè ṣẹ, ó wí pé òǹgbẹ ń gbẹ mí. Ọ̀rọ̀ Jésù karùn-ún lórí igi àgbélébùú, Jésù wí pé òǹgbẹ ń gbẹ mí. Tí a bá wò ó lẹ́yìn gbogbo ìyà àti ìṣẹ́ ìlàkàkà tí Jésù ti là kọjá, lẹ́yìn tí a ti nà án, lẹ́yìn tí a ti mú lọ síwájú àwọn adájọ́, tí a ti gbé àgbélébùú fún, tí ó ti gbé àgbélébùú yẹn ka gbogbo àwọn orígun ìlú lóṣìṣì, tí a ti mú dé Gọ́gọ́tà níbi tí a fẹ́ kàn sí, tí a sì ti kàn mọ́ àgbélébùú, ó ní òǹgbẹ òun. Tí a bá wo gbogbo ohun tí ó ti là kọjá, lótìítọ́ ó yẹ kí òǹgbẹ kó gbẹ. Òǹgbẹ tí ó ń gbẹ Jésù yìí a lè pín sí ọ̀nà méjì. Àkọ́kọ́ nínú ara, èkejì òǹgbẹ ti ẹ̀mí. Lótìítọ́ ẹlẹ́ran ara ni. Bíbélì tilẹ̀ sọ wípé he is a man of like affections. Ó ní ẹlẹ́ran ara bíi tiwa ni. Nígbà tó ń la gbogbo ìlàkọjá ìkọjá, kò lákọjá gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí. Ó wà nínú ara. So ó yẹ kó ti tó kí òǹgbẹ kó gbẹ lẹ́yìn tí a ti nà án. By that time it should be dehydrated. Nítorí ẹ̀jẹ̀ àti omi sí kí ni ó ti lọ lára rẹ̀. Nítorí náà ló fi ń bèrè wípé òǹgbẹ ń gbẹ òun. Ṣùgbọ́n nígbà tí ó gba ọsàn bẹ́ẹ̀, kí ni àwọn jagunjagun yẹn ṣe? Wọ́n fún ní ọtí kíkan mu. Kàkà kó pọ̀ òǹgbẹ rẹ̀, wọ́n ṣe kí ni wọ́n dákún òǹgbẹ rẹ̀. Lótìítọ́ ọtí kíkan tí wọ́n fún mu, wọ́n fún nítorí pé kí ó bá lè subside ìrora tí ó ń jẹ. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n fún ní ọtí yẹn, gbogbo ala mọ̀ pé tí a bá mu red wine, lẹ́yìn red wine kí wọ́n máa ń tẹ̀lé most times omi ni. It is going to be you would want to take water. Now wọ́n tún fi kún òǹgbẹ rẹ̀. Èkejì ni wípé òǹgbẹ mi gbẹ is thirsty for our salvation. Wípé ṣé ìyà tí òun jẹ yìí, ìlàkọjá tòun yìí, ǹjẹ́ kò ní já sí asán bí lórí àwọn ènìyàn yìí? Nítorí náà, bí àjọ ti sọ lẹ́ẹ̀kan, ẹ má jẹ́ kí 2026 Good Friday kó tún lọ lásán. Ẹ jẹ́ kí a wò ó nínú ọkàn wa. Ǹjẹ́ ìgbé ayé tí mò ń gbé, ǹjẹ́ kò kan Kristi mọ́ àgbélébùú lẹ́ẹ̀kejì sí? Àti wípé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, òǹgbẹ kí ló ń gbé ọkàn wa? Bíbélì wípé kí a tò ìṣúra wa jọ sí ọ̀run níbi tí kòkòrò àti ìpáàrà kì í bà jẹ́. Ó ní nítorí pé níbi tí ìṣúra ènìyàn bá gbé wà, níbẹ̀ ni ọkàn rẹ̀ máa gbé wà. Nítorí náà, òǹgbẹ kí ló ń gbé wá lónìí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì? Ẹlòmíràn òǹgbẹ iṣẹ́ rẹ̀ nìkan ló ń gbẹ. Ẹlòmíràn òǹgbẹ patí àti aṣọ tó fẹ́ rà nìkan ló ń gbẹ. Ẹlòmíràn òǹgbẹ afẹ́ ayé nìkan ló ń gbẹ. Ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 5 ó sì sọ fún wa wípé alábùkún fún ni àwọn tí ebi àti òǹgbẹ òdodo ń pa.
Blessed are those that taste for righteousness, those that hunger for righteousness. Nítorí náà lónìí tí ń ṣe Good Friday yìí tí à ń gbọ́ ọ̀rọ̀ karùn-ún, I want our hearts to taste for righteousness. Ẹ jẹ́ kí ọkàn wa òǹgbẹ òdodo kí ó gbé ọkàn wa, òǹgbẹ ìgbé ayé tó fi ògo fún Ọlọ́run kó gbé ọkàn wa, òǹgbẹ ìjọba Ọlọ́run kó gbé ọkàn wa, nítorí wípé èrè kíni fún ènìyàn tó jèrè gbogbo ayé yìí tó sọ ẹ̀mí rẹ̀ nù. Bíbélì wípé kí ni yóò fi ṣe pàṣípàrọ̀ ẹ̀mí rẹ̀. Ẹ jẹ́ kí ẹ tẹríba fún àdúrà. Mo ní ìwé ẹ̀bẹ̀ mẹ́rin níwájú mi. Gbogbo wa sì jọ máa gbóhùn sókè láti gba àwọn ìwé ẹ̀bẹ̀ yìí láàrin ìṣẹ́jú méjì. Ìwé ẹ̀bẹ̀ àkọ́kọ́, ó ní òun fẹ́ kí gbogbo ìjọ kí a bá wọn gbóhùn sókè wípé kí Ọlọ́run nínú àánú rẹ̀ ó fún ọmọbìnrin tàwọn ní ọmọ, kí ọlẹ̀ ayọ̀ kó sọ nínú ọmọbìnrin tàwọn, àbígbẹ̀yìn tàwọn ọkùnrin, kí Ọlọ́run nínú àánú rẹ̀ kó bá òun dá padà sí Calvary. Ìyẹn wípé kí Ọlọ́run nínú àánú rẹ̀ kó mú padà wá sínú ìrìn àjò ìgbàgbọ́, nítorí pé nínú ìgbàgbọ́ ni àwọn bí sí, nínú ìgbàgbọ́ ni àwọn ti tọ́. Kí Ọlọ́run fún ara rẹ̀ kó bá wọn pe ọkàn rẹ̀ tó ti ṣáko, kó bá wọn pè é padà. Ẹ jẹ́ kí a gbọ́ wá sókè kí a bẹ̀ sí gbàdúrà fún ìránṣẹ́ yìí tí ó kọ̀wé yìí, ọmọ rẹ̀ obìnrin yìí. A ò mọ ibi tó wà, a ò mọ ipò tó wà, ṣùgbọ́n òun kan ni àwọn fẹ́ gbọ́. A fẹ́ kí ọ̀lẹ̀ ayọ̀, ọ̀lẹ̀ ọmọ rere kó sọ nínú rẹ̀ bí ọ̀lẹ̀ ti sọ nínú Elizabeth nígbà tó gbọ́ kíkì Maria. Fún ìránṣẹ́ yìí, ọ̀lẹ̀ ayọ̀, ọ̀lẹ̀ ọmọ ó yá sọ nínú rẹ̀. Ọmọ wọn ọkùnrin àbígbẹ̀yìn yìí èyí tó ti rìnà kúrò nínú rẹ̀, Olúwa bàbá bá pè é padà sínú rẹ̀. Àgùntàn ni ó ti ṣákólọ, akọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó pa ìtì fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Olùṣọ́ àgùntàn náà ó fi àgùntàn 99 sílẹ̀, ó sì wá ọ̀kan lọ. Ọ̀kan nínú àwọn àgùntàn rẹ̀ rèé. Olúwa bá pè é padà sílé. Jésù bá pè é padà sílé. Jésù Olúwa wa. Ìwé ẹ̀bẹ̀ kejì, àwọn gbé wọn wá sókè. Ó ní kí Ọlọ́run gbé aláàánú dìde fún òun àti ọmọ tòun. Ó ní kí ohun gbogbo tí òun ti gbàdúrà fún kí ó wá sí ìmúṣẹ fún òun àti ọmọ òun. Ẹ ti mọ̀ pé obìnrin ló kọ ilé yìí. Ó ní kí gbogbo àdúrà ìkọ̀kọ̀ tí òun kó wá sí ìmúṣẹ. Ó ní kí òun má ṣe sọkún lórí àwọn ọmọ. Ó ní kí ègún tí ó ń ja òun kó má ja àwọn ọmọ tòun. Ó ní kí Olúwa ẹrù tí abiyamọ kì í túrò kó má ṣe kagbe káwọn mọ́lé. Ẹ jẹ́ gbóhùn àdúrà sókè lórí ìránṣẹ́ yìí. Ẹ jẹ́ sọ fún Olúwa gbé aláàánú dìde fún àti òun àti àwọn ọmọ rẹ̀. Jésù bá wa gbé aláàánú dìde fún. Bíbélì nígbà wo yóò gbójú sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ yóò wá ti wá? Ìrànlọ́wọ́ yóò ti owó Olúwa tó dá òun àti ayé. Olúwa bá wa gbé ìrànlọ́wọ́ dìde fún ìránṣẹ́ yìí. Gbogbo àdúrà rẹ̀ Olúwa ẹ mú lọ sí ìmúṣẹ. Gbogbo àdúrà tí ó ń gbà sí ọ bá a mú lọ sí ìmúṣẹ, àti ti òun àti ti àwọn ọmọ rẹ̀. Gbogbo àdúrà ìkọ̀kọ̀ rẹ̀ Jésù bá wa dá a lóhùn. Ẹ jẹ́ ká sọ fún Olúwa kó má ṣe sọkún lórí ọmọ. Ẹ̀rù tí abiyamọ kì í túrò kó má ṣe gbé ká mọ́lé. Ẹ̀gún tó jà á kó má ṣe jà ọmọ rẹ̀. Jésù Olúwa wa. Àdúrà ìwé ẹ̀bẹ̀ àdúrà kẹta. Ẹni yìí ó ní òun gbàgbọ́ nínú Olúwa wípé nínú Olúwa nìkan ni òun ti ní ọjọ́ ọ̀la. Nítorí náà ó ń tọrọ fún orí ọ̀fẹ́ láti súnmọ́ Ọlọ́run sí, láti wà nínú Ọlọ́run, láti gbọ́ràn sí àṣẹ Ọlọ́run àti láti ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run. Ó ń béèrè fún àṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ rẹ̀. Ó ní kí iṣẹ́ tòun kó tẹ̀síwájú àti ètò ìṣúná owó tòun. Ó ní kí gbogbo ohun kó tó kù tí ayé tòun nílò kí Ọlọ́run bá wọn fi kún ayé tòun gẹ́gẹ́ bí ẹ̀rí wípé Ọlọ́run gbàdúrà. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí gbàdúrà fún ẹni yìí wípé kí Ọlọ́run kó fún ní ọjọ́ ọ̀la tó dára. A ti mọ̀ pé ọ̀dọ́ ló kọ̀wé yìí.
báwa fún un ní ọjọ́ ọ̀la tó dára, ìràwọ̀ rẹ̀ má jẹ́ ó wọ̀ mí lójijì Olúwa. Ó bèrè fún oore ọ̀fẹ́ láti súnmọ́ ìwọ Ọlọ́run. Jésù bá a mú súnmọ́ pẹpẹ rẹ̀. Ó bèrè fún oore ọ̀fẹ́ láti dúró tini nínú rẹ̀ Olúwa. Olúwa bá a fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ó bèrè fún ọgbọ́n àti oore ọ̀fẹ́ láti gbọ́rọ̀ sí àṣẹ Ọlọ́run. Ẹ̀mọ́ bá wa fi fún un. Ó fẹ́ mọ ìwọ Olúwa sí. Ó fẹ́ ní ìbápàdé pẹ̀lú rẹ̀. Jésù bá wa gbọ́ àdúrà rẹ̀. Ó fẹ́ ṣe àṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ rẹ̀ àti nínú iṣẹ́ rẹ̀ àti ètò ìṣúná owó rẹ̀. Olúwa bá wa fún un. Gbogbo ohun tó kù tó nílò láti jẹ́ bí ẹ̀rí ẹ̀mọ́ bá wa fún un. Jésù Olúwa wa. Ìwé àdúrà ẹ̀bẹ̀ tó kẹ́yìn ní ọ̀rọ̀ karùn-ún yìí, ẹni yìí kọ wípé kí a bá òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí òun àti ilé ètò òun. Ó ń bèrè fún oore ọ̀fẹ́ àti ọ̀run wá láti lè tẹ̀síwájú nínú ṣíṣe ìfẹ́ Ọlọ́run. Ó ní kí Ọlọ́run kó rán àánú ńlá rẹ̀ sínú ayé tòun àti ìdílé tòun. Ó ní kí Olúwa kó dìde fún òun nígbàkúgbà tí òun bá ké pè é. Ó ní kí Olúwa kó jọ̀wọ́ kó fún òun ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti ṣe àkóso ohun gbogbo tí ó ti gbé lé òun lọ́wọ́. Ó ní kí bàbá kí ó jọ̀wọ́ gbé òun ga nínú ohun gbogbo. Ó ní kí bàbá kí ó jọ̀wọ́ mú òun délé nígbàkúgbà tí ìpè yóò dùn. Ẹ jẹ́ á gbàdúrà fún ẹni yìí. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ jẹ́ ó pọ̀ sí nínú ayé ẹni tì í. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí gbàdúrà. Olúwa jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó di ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ oore ọ̀fẹ́ láti ọ̀run wá. Jẹ́ kó di ọ̀pọ̀lọpọ̀ nínú ayé wọn, pàápàá láti ṣe ìfẹ́ rẹ. Ẹ jẹ́ á sọ fún Olúwa, Olúwa rán àánú ńlá rẹ sí ìránṣẹ́ yìí àti ìdílé rẹ̀. Ẹ jẹ́ á sọ fún Olúwa, Olúwa dìde láti gbọ́ nígbàkúgbà tí wọ́n bá ké pè ọ́. Ẹ̀mí mọ́ dìde, ẹ̀yin ọ̀run ẹ gbọ́ òun ẹ̀bẹ̀ wọn. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ọgbọ́n, ìmọ̀ àti òye tí wọ́n fi ṣe àkóso ohun gbogbo tí Olúwa ti kó lé wọn lọ́wọ́, kí Ọlọ́run kó jọ̀ọ́ nínú àánú rẹ̀ kó fi fún ìránṣẹ́ yìí. Ó ní kí Ọlọ́run kó gbé òun ga nínú ohun gbogbo. Àṣẹ àti agbára ìgbéga wà ní ọwọ́ rẹ̀ Ọlọ́run. Bá wa gbé ìránṣẹ́ yìí ga. Ẹ jẹ́ ká gbàdúrà pé kí Ọlọ́run kó mú ìránṣẹ́ yìí délé nígbàkúgbà tí ìpè bá dún. Jésù Olúwa. Gbogbo ìwé ẹ̀bẹ̀ náà rèé. A gbàgbọ́ nínú rẹ̀ wípé gbogbo ohun tí àwọn ènìyàn yìí kọlù ó ti di ẹ̀rí fún wọn. Mo ní ó ti di ẹ̀rí fún wọn. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa. Verse 16, 17 and 18. Jésù olùràpadà, wọ́n tó o sì fẹ́ bàbá rẹ, tó o sì jìyà nítorí wa, Jésù ṣe.